mo pagbe tó dá mi lóhùn lárọ́. Òní mo pàlùkọ́ dá mi lóhùn lóṣù. Òní mo pẹlẹ́kẹ̀ lè ṣe tó já mi lóhùn ní màkẹ́fù. Olúgbògbòpò àjàpòpòpò awolé òṣùpó. Adífá fún àwọn ẹlẹ́yẹ ń jọ́ tọ́rùmìlà ní kó má sì kú ọ̀gẹ̀jọ́. Àwọn ẹlẹ́yẹ láwọn ọ̀gbà wọ́n láwọn ọ̀fẹ́. Ọ̀rúnmìlà bínú ohun burúkú wá ṣe ohun burúkú ṣù. Àwọn ẹlẹ́yẹ bẹ̀rẹ̀ sí ní ké wọ́n ní ha Ọ̀rúnmìlà ó sì bà wá níṣẹ́ jẹ́. Àṣẹ tẹ́lẹ̀dùmarè fẹ́ yẹ ẹlẹ́yẹ ó ti gbà á báyò. Àfi tẹ́ ẹ bá ṣílẹ̀kùn àṣẹ ọ̀run. Tẹ́ ẹ jẹ́ kí gbogbo àwọn ènìyàn pátápátá kẹ́ ẹ jẹ́ máa gbáyé rọrùn ká máa gbáyé dẹ̀ra kẹ́ ẹ lọ fara nà wọ́n lórí wa tí ń jayé ìjẹkújẹ. Èyí ti jẹ́ ibi wọn ní ìgbàgbé ṣọ̀rọ̀ ọ̀rẹ́ ti léwé ìgbàgbé ṣàfòmọ́ mi kò régbò tilẹ̀ òpó mú lọ́rọ̀ wọ̀dà ọkọ̀ ìláyé. Kí ló dé? Inú ògìdá mi ni mo wà tí mo ti ń gbóhùn rẹ kíkẹ́kíkẹ́. Igbe rẹ gbajù ká. Mò ń gbóhùn rẹ kíkẹ́kíkẹ́ tó tún fa sábàbí tó fi pè mí jáde. Kí ló dé? Ó ti yẹ kó rí nu àmọ́ ṣáwọn tó dé ó rí nìsí. Kí ló dé? Afárí ogun ó tún fìbọn ká mi mọ́lé. Ó yẹ kó yé ọ wípé mo ti dá ní ogun ó sì dẹ́dẹ́ kájọ yá ni. Mo ti gbọ́ mi ìjà ká ní ó yẹ kájọ bà wò sọ̀rọ̀ orílẹ̀-èdè yóò tó súwọ́ ni. Ọ̀rọ̀ ló sọ. Ó tó sún mi lóòótọ́. Afárí ogun sẹ̀mí kùnà sẹ̀mí ọmọ nàìjà. Mo ń yí ọ. Ìwọ́n jẹ́ kí wọ́n mọ̀ yìí pé èmi ọ̀kàrà Èkó. Òpómúlérè máa jà lẹ́kọ̀ọ́ mi pinrin tí máa sọ́wọ́ mi. Wípé ìkànnì wọlé kọ́mọ sí ìgògò bó tiẹ̀ máa tẹ̀ díbọ́ fẹsẹ̀ kan ṣoṣo gbìyànjọ́ tí lọ rè gbọ́mọ ságẹ̀gẹ̀ nítorí ikú. Bẹ́ẹ̀ni ikú wá mi délé kò gbọ́dọ̀ bá mi bí kú wá ẹ délé kò gbọ́dọ̀ bá. Kéèjò fífọ́ ni ó kó àrìndànù. Bẹ́ẹ̀ni lásán. Ìwọ náà wò ó kò yẹ kẹ́rù ogun ọba wa mọ́. Ọbọ̀ gbàgbé ohun tí Májà Sọ́lá Ìgbòho ṣọ́mọdé ẹ mọ́ wí ni. Kí ló wí? Wò ó òun rè. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tíṣẹ́ bá yé ẹ lọ sí oògùn àjàgùn ni àwọn kan náà fẹ́ gbé tutù kí a lè lọ lálàáfíà kò sí ti ń jẹ́ àlàáfíà ẹ̀yin ò lè gbòmìnira lálàáfíà àti ẹni tínú rẹ̀ bá dùn sí ohun tí mo sọ àti ẹni tínú rẹ̀ ò bá dùn sí ẹni tínú rẹ̀ bá dùn sí yóò délẹ̀ lérí gbogbo Yorùbá tínú rẹ̀ ò bá dùn sí ó parẹ́ sínú òkun pupa ni. Ọ̀rọ̀ tó wí nu. Ọ̀rọ̀ ló sọ. Ó ní ká lọ rèé sóògùn. Ká sóògùn. Bẹ́ẹ̀ ni ìgbàgbé ló ń ṣe wá. Nílẹ̀ Yorùbá àwa lálewé àwa sì lálegbò kí ló wá dé tá à ń gbàgbé àwọn nǹkan wọ̀nyí. A bẹ̀rẹ̀ ni ńlá torí Ilé-Ifẹ̀ láti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ àjọgbé kápá wọ́pọ̀ kàrẹ̀ Yorùbá lọ́wọ́. Láti Ilé-Ifẹ̀ ìná Adéyẹyè Ògúnwùsì. Ìbàdàn ló Àjàyí. Ìlú Ògúnmọ́lá olódò gbòkẹ́rin lójó Ògún ọbọ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ọ̀yọ́mọlá àfi ìlú ikú bàbá ìyá aláṣẹ kejì òrìṣà. Ẹ̀gbá òmòrò lọ́tà ọmọ asẹ́ tí mú mi kíkẹ́kíkẹ́. Èkó àárọ̀ mi sálẹ̀ gbẹlẹgbẹ́. Títí wá dórí Ìbàràpá méjèèjì. Látòrí ìlà láwọn máa tẹ̀gbẹ́ sùn. Èrúwà òjò kó agbẹ́dúdú orí òkèlè. Ìgẹ̀gẹ̀ ló Adógún Àṣàkẹ́. Lápàlẹ̀ ń pè ògbódò ọmọ àfàárọ̀ dáná kúlíkúlí. Ayédè odò ọmọ Adélé tèjítèjí. Ayélogún òkèdèrè lọ́gbọ̀n. Títí wá dórí Ìgbòho l'Àsìkò. Àwọn ọmọ òfókùn bàrà díyọ̀. Kòrókòrókò má gbàdo bọ̀ wálé. Ẹ jẹ́ àjọgbé